iṣẹ́ logo iṣẹ́ mo ra siṣẹ́ ọ̀rẹ́ mi iṣẹ́ la fi ń dẹni gíga ṣọwọ́ ń yá pẹ̀lú dókítà Lámidé Àjànàkú kọjá mo rí nǹkan fèrí bàbá rìnrìn ká sọ pa rìnrìn. ṣọwọ́ ń yá o ṣọwọ́ ń yá ṣọwọ́ ń yá o ṣọwọ́ ń yá ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń bọ́ ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ratata tọgbàlagbà ń bọ́. àwa ń gbádùn ètò yìí o à ń gbádùn ètò yìí o ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ṣọwọ́ ń yá ti dé jagun labi wọ̀lú alára àgbà yìí dá ti dé ogun lèkè sàmọ̀ ọmọraye lógún ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìyílẹ̀ dógún. jẹ́ kó máa lọ ní mẹ́lọ mẹ́lọ ní sẹ́lẹ̀ ń sẹ́ jẹ́ kó máa lọ ní mẹ́lọ mẹ́lọ ní sẹ́lẹ̀ ń sẹ́. nímí ni jọjọ miss kúnkẹ́lẹ́ tótótó nímí ni jọjọ miss kúnkẹ́lẹ́ tótótó. ọba tó la fẹ́fẹ́ ìwọ ni mo tún gbé dé lónìí edumare ọba alaura bí ìwọ náà mo mà tún mọ dókítà Olamide Aponbepo rẹ́písẹ́ńtà mo tún dórí ètò lónìí tí wọ́n máa kí ọlọ́run ọba mi edumare àràgbá yamuyamu aláàfin àjọbọ gbòǹgbò òdílé jésè kìnìún ẹ̀yà júdà bìsímìláì nínú alukurani àwọn mùsùlùmí aleluya nínú bíbélì àwọn kìrìsìtẹ́nì eré wo yà nínú ojú odò mẹ́rìndínlógún ókè ẹ̀ǹlẹ̀ ń bẹ̀ wọ́n ẹ sì kú kalẹ̀ fẹ́ni tí ń ṣe kíni fẹ́ni tí ń ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ wá ẹ káàbọ̀ báyìí fẹ́ni tí ń ṣe kíni o fẹ́ni tí ń bẹ lórí ìkàlẹ̀ wípé ẹ̀yin tẹ̀ ń wọlé bọ̀ ẹ káàbọ̀ o ọlọ́run ọba mi edumare gbangba wálíà lórúkọ rẹ̀ ń jẹ́ ìwọ tó jẹ́ pé gbogbo nǹkan tẹ̀dá ń ṣe báyìí náà ní hàn lójú rẹ kedere báyìí ni o òkùnkùn sí lọ́dọ̀ rẹ láláì ìwọ tó dá ìmọ́lẹ̀ tó dá òkùnkùn ó ṣe àlàáfíà ó sì dá ẹbí bíbélì pé ìwọ olúwa nìkan náà ló ṣe gbogbo lẹ̀ gbogbo rẹ̀ pátápátá ǹlẹ́ o ọba mi edumare ǹlẹ́ o ọba àjíkí ǹlẹ́ o ọba àjíkẹ̀ ǹlẹ́ o ọba tó mọni ǹlẹ́ o ọba tó lè múni ǹlẹ́ o ọba tó lè ṣeni ǹlẹ́ o ọba tó lè pani ǹlẹ́ o ọba tó lè jini ǹlẹ́ o ọba tó lè fúnni ǹlẹ́ o ọba tó lè gbà padà ǹlẹ́ o ọba tó lè sọ pé kéyìn ó tóbi ǹlẹ́ o ọba tó lè ní kéyìn ó kúrú kéyìn ó kéré padà ǹlẹ́ o ọba tó dá mi ń gíga báyìí ǹlẹ́ ọba tó dá wọn kan ní kúkúrú ǹlẹ́ ọba tó ní kémi ó pupa tó sì ní káwọn kan ó dúdú ǹlẹ́ o ọba tó ní kémi ó yọ kémi ó yan ọ̀rọ̀ sísọ láàyò tó sì ní káwọn èèyàn kan kan yan photography láàyò ǹlẹ́ o ọba tó ní kémi ó máa wà lójú kámẹ́rà báyìí tó ní káwọn kan máa wà behind the camera ǹlẹ́ o ọba tó ní káwọn kan máa wò mí báyìí tó sì jẹ́ kémi èmi tí mo ń sọ̀rọ̀ gan wò rí wọn kọ́ wọn ṣàánú ni ǹlẹ́ ń bẹ̀ wọ́n bá mi edumare dókítà Olamide yìí rèé ogunléke samuel olúbáyọ ọmọ ayélogún ọmọ òkèdèrè lọgbọn ọmọ àìkú gbà yóò gbọmọ ayé gbèrègbè káti òde àwọn bóró kèdèrè kọ ọmọgbẹ gbogbo lọwọ igi gbogbo la fi mọlẹ ọba òpómúlérò máa jẹ àlékàn ní mí ọmọ ní ti bá aṣọwọ mi ọbàrà nbẹrẹ aṣọbẹjẹ ìbíjẹ bí ò sí aṣọ àbárí nǹkan bíi kókó bí owó bí àdùgbẹ bí àgbàrán ọmọ òun ní bágun ògúndẹ òun ní bágun ògúnlẹkẹ ilẹkẹ kì í bá ní yóò kóró òkú njọ àbá kú aṣọ fún ní bá ní lọ apọn bẹpọrẹ pìrìsẹńtà mi a máa sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ kọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jí kí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèrèpèrè káàbàtà ní ti létoko ó dá ẹjẹ wọn ṣe báyìí mọ́mì mo máa sọ́nà mọ́mì ní àkókò tí ìsọ pátápátá yín pátápátá yín mo fẹ́ gbẹ́ ojo pátápátá pátá fẹ́rẹ́ kókò olùbàtáyà pátápátá apàpàtà lórí àpàtà fẹ́rẹ́ akátápàtà sẹ́nu ó jẹ́ ìran akátá tó sì lórí àpàtà pátápátá alápàtà bínú sí alápàtà àpàtà tí alápàtà gbé sókè tatata ọpọlọpọ onípàtà ọlọ́run ọba mi edumare ní kò jẹ́ kí àpàtà tí alápàtà gbé sókè tatata pa alápàtà mi pátápátá. ọmọ ìyúnmi kí ló yúnmọ ètò dókítà Olamide ṣọwọ ìyá àwọn náà máa wà sóde lónìí kọ́láwọ̀n ṣàánú ni ṣẹ́rìmà tí mò ń bọ̀ wá sóde lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n wò ká màmá níbo lè wá lọ́tẹ̀ kú ònú gírò kó wọn wọ́n wà fẹ́ lọ bá wọn ní káfíṣán ni. káfíṣán àbí káfíṣán kọ́láwọ̀n ṣàánú. ọ̀gá máa ń bìyànjú mi ṣe ẹ̀yẹ̀ nù gọ́mọ̀sì dáńbẹ́ o wọ́n ní káfíṣán lòun wá báyìí nígbà àwọn tí ń sì bẹ ń kalẹ̀ náà ní ẹ̀mọ̀ pẹ́ẹ́bẹ̀ lágbà ìyàwó mi àmọ́ ṣíṣí ni lọ́dọ̀ mi ò torí ti bá bẹ̀rẹ̀ kínní òfun báyìí ẹ̀mọ̀ rẹ́rìn músẹ́ músẹ́. kọ́lọ́wọ́ ṣàánú ni abala mẹ́ta lẹ́tọ̀ ṣọwọ́ ń yá lórí ìkànnì captain television ló pín sí abala àkọ́kọ́ rèé yíyún abala abidi olódùmarè abala lẹ́ẹ̀kejì láṣẹ bẹ́ẹ̀ táwọ̀ lọ́ba bá ti kú ní àhín abala kí ni ojú ọjà a lọ sójú ọjà lọ́nà bàbá tí wàá padà dé
ambo wa pada sili agodo nibi ti alejo wa to ti wa nikale ti o ma se kini ti o ma ba yin foro jo mi toro oro hmm ki mo fe fi yan olorun ba mi laaro yi o mhm se mo pe a aja bibata didoje eejo eye fifila gigele gbigbagoda e o e ma ka ti ti ta ba wa dori o e o e duro sibe o la fe fi yan olorun laaro yi labala bidi olodumare o ogbarangada sela ni hmm o obanire ku yatan hmm o oba gbani oba lani oba muni oba sheni oba pani oba jini oba wani oba keni oba geni eh eh o obani lalejo wa ntoni le oje hmm o oro lata nikan kan o le so tani o oro gojigo alaafin ajobo oh God of mercy o okaka nkan ti kani alaseju ku o nile o oka to je pe to ba ti fenu so nkan bayi yo pada wa ba sa dadan ni he o olohun oba mi ni o ki lo tukun e fe ma wa yo kun ga ge abi mami eyin na ma so ti e fi ho ti na si eh eh okunrun ati abi ge pe okunrun ati awa je ko sokunrun nbe wa ah olohun le fe ma ha o olohun oba ni o ko selomi o ni kan na ni ha bo lati se bayi e ja se be e ja doki lohun ka bo si abala oju oja mo nlo mo nbo dokita olamide mi o ti se kini ah mi o ti de sowo nya pelu dokita olamide ajana ku koja mori nkan firi ba ba ririn ka so pa ririn Kaftan TV la wa nwo Kaftan TV kari aye Kaftan TV la wa nwo ise ti gbo to eyin eyan mi nile loko leyin odi e je ka ma wo Kaftan Television ibe le ti ma ma roju lowo oro ti wa oro te ba gbo nbi awa la so eh won ni fe lomi ise wa ire o Kaftan TV Yoruba e je ka ma wo nigba gbogbo emi na ma nwo emi na ko je o emi na la emi na like e e ma ba wa wo Kaftan TV gbogbo gba e ma gbe ku o nbe ibe ni ke do pass eyin ara ile e ma wo Kaftan TV o Kaftan TV yo ti gberege jige Kaftan TV Yoruba nibi ti a ti n se afojusun aye to rewa e ma ba wa wo Kaftan TV is the best kapo lowo oja kaje obugbaje o Kaftan TV la wa nwo Kaftan TV yi kari aye Kaftan TV la wa nwo se ti gbo ewo e ma wo Kaftan TV Kaftan TV Yoruba safojusun aye to rewa oke la ti orongbe eyekeye ni tenu bole jeun oke tin te losumare tin seso ibi giga lamba kikanju ibi to le lambo mokunrin oke idare ile asha to ku fu opolopo itan ohun ise mbaye nibi ti ati ri ojubo osa omi apara oju ese agbogun afi owa atijo ati bebe lo irin ajo si oke idare je otalelegbeta ategun je ti le mo pe idare alade ohun atosin ni won jo kuro loke idare iwon yi atawon opolopo n to ye ke ma ile ise Kaftan TV Yoruba ti sakojopo won pelu ogun orosun fun iworan yin o n bo lori ikanni Kaftan TV Yoruba nikan orosun festival e ku oju lona e Kaftan TV Yoruba safojusun aye to rewa emi lobon elere to n pede omo lorin to n korin mo tun ti gbara mi ran de we ba mi mujo eyan mi te won wa nle emi ni omo yin sademola suzi egusisi ewo o te fi won wa ni fo lori Kaftan TV Yoruba lawa safojusun aye to rewa ewo e ma yi kuro nbe o po gan Kaftan TV Yoruba safojusun aye to rewa sowo nya pelu dokita olamide ajana ku koja mori nkan firi ba ba ririn ka so pa ririn oh yes to gba ski aski miski aski ni totori totori ni skonkele to ni frigidi fi dokita to po to lala to we to robo to ni kimi eh o tun ti se kini mo tun ti de na nu abala gbe yewo la se be ta wa kayawo wa se nu wa ni awa me tun ti lo soja wa tun ti pada ni se ni gbogbo ori ejo ta rin lorin bo ah opelope pe mu wole tinu giru oko nkan mi ni won ma pe
Ekabo abalagbeye wo la se be ta ba number dokita Olamide nisin lo loju woran yin o lori ikanni Captain Television Yoruba ori eto sewon yare tani mo nile agbara fun taaro yi emi ma so fun yin pe se mo pe aye ibagun ma lo ge se bi aye awon baba yen aye won ti lo aye igba yen awon eyan kin kawe na ni won se kose awon eyan kin se gba ni won se sa o sugbon aye esin olorun tun wa mu yin odo lemi na odo la won tin be eh eh to omo yin to le won fe kose egbe ti di amuhumaworo yin wa yin nisin ko wa wo odo egbe to ti kawe to ti se be to gboye to tun wa ni se owo ko wa wo nitori pe kini ibi tori le de Nigeria nlo bayi gbogbo wa na la mo wi pe nkan gbe nkan hanu nkan ju nkan le nkan si je kini nkan ro nkan mora eh tani mo nile agbara la re se mo pe ta ma so pe ala agbada ola ala wo tele orun eh eh ajo ko bi eni bo lohun jo wu agbada ola na lo ko won e wo elakun alejo mi ẹkún gbadun dokita o lagbara o laka e ba n gbe awon ara ile ti ba n dako yin fun won nira baji gan mo ki gbogbo eyin ololufe Captain Television mo de ki gbogbo eyin ololufe eto yi oruko temi ni agbada ola olalekan baba ti ya lo parapo lati so lumi loruko oyinbo yen lo fi pe mi ni Anthony ti oruko ile ise yin agbada ola ni mo so fun awon egbon mi ati awon ti baba jo bi wapo e wa o oruko baba wa le ma agbada ola sugbon emi ti lo ra lodo ijoba pe a ti ra wa gangan lo wa lo ko wa corporate affairs ti ta fun mi ha eje ki se bayi agbada ola Anthony Olalekan ekun gbadun ekun jaye ni se moto jepo ojepo kan wa ko ni ko na lo je e ka bo sori kan ni Captain Television Yoruba ori eto se won ya le se be te wa ha awon bere ni ra baji gan ni sko kele to ni totori nitori akoko wa eje nbere bayi agbada ola ise wo gan lagbada ola Anthony ni o se iṣẹ́ tí mò ń ṣe kò ju ohun tí ẹ̀ ń wò mí náà yìí ayàwòrán ni mí olùyà olùyà àwọn kan lẹ́ni ìyà olùyàwòrán ni mo níṣẹ́ tí mo yàn láàyò lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ lè máa sọ wípé ṣe olùyàwòrán photographer ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà nínú rẹ̀ gbogbo nǹkan tí ẹ bá ti ń wò lórí àwòrán wọn yà ni ìbá tiẹ̀ ṣe léyìí tó ń rìn wọn yà ni àwọn kámẹ́rà kan wà ìyẹn irinṣẹ́ ta fi ń ya pàápàá jù lélẹ́tẹ̀ ń pè ní fídíò wọn ló ń ya bóyá 40 frames per second ìyẹn ni pé ó ń ya píkṣọ 40 ní ìṣẹ́jú àyá kan so olùyàwòrán ni mo jẹ́ olùyàwòrán ǹjẹ́ ó tún ní iṣẹ́ mi ìta gbádùn ńlá ń ṣe yàtọ̀ sí àwòrán yíyà yìí bẹ́ẹ̀ni nínú industry táwọn èèyàn ń pè ní entertainment a ti gbìyànjú láti rí wípé a jẹ́ kí ayé rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ nàìjíríà pàápàá jùlọ tẹ bá fẹ́ ṣe ayẹyẹ a máa ń rí wípé a bá yín dúró tì í ìyẹn tí àwọn olóyìnbó máa ń pè ní event planning a máa ń wà ẹ̀tún ṣe yíyùn náà a ṣe yẹn náà torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa fẹ́ ya fọ́tò a wá rí pé a kí ló ṣe tẹ́lẹ̀ fi rí báyìí a wá rí pé ọlọ́run náà ti ń pè wá náà sí ni ìgbà tá a dẹ̀ rí pé a tẹ́wọ́ gba ìpè yìí látọ̀dọ̀ ọlọ́run àwọn àwọn ìwọ̀nba àríyá tó lóyìnbó ń pè ní event tí a ti tẹ́wọ́ gbà la rí wípé ọlọ́run gba ìṣàkóso so ní ìpàṣẹ ilé náà a máa ń bá èèyàn mójútó ètò àríyá event planning. Tọ́ bàbá o ní kinní kan tí kó tó ní pé mo bẹ̀rẹ̀ béèrè nínú àbájì gan ni o eléyìí ẹ wá ń bọ̀ ìfáàrà ni o agbada ọ̀la ẹ sọ agbada ọ̀la fọ́tò kinní kan. Agbada ọ̀la photography. Photography eléyìí tí wọ́n máa ń lọ bí slow motion bí nǹkan kan torí máa ń wà lábẹ́ yẹn náà kí ni à ń pè é.
well. Photo omo lo bayi to ni ma wa la be. Photo slides. Photo slides. Eh eh. Eh tun se yan na. Ohun aya baye. Ohun aya baye lo. Ohun aya baye. Kele we sha ni. Agbada ola photographer je nse bayi. Okay. Se ai kawe. Lo sun yin de bi an kose photo. Ani ati ise ka ma ba ni mojuto ariya ni abigbo. To ba je ta ikawe ko ye kin ni ile to loyinbo npe ni degree. Any degree? Mo ni degree. Ah, ko mi o ti any degree nikan. Eh. Mo ni ile to certificate in Nigeria fun wa. Nigeria certificate in education. NC. Ben. Ah. Mo de tun gbianju lati se orisirisi professional courses online. Mo ni financial literacy. Ni you Open University Australia. Mo de ti ati ti wa nikan lowo gan. O mu wa mi na da ni le n bi. ati ri wi pe iko to nje education tori mo lori ofe lati lo si ile iwe ton tin koyan ni eko ipada, that is College of Education. Ati ri wi pe education ni lati mo imo kun imo ki se lati lo sinu kilasi. So gbogbo won ba ta n pe certificate won yin ki se certificate gan nikan ni mo wa ni emi wa ni certificate mo sabi e ni mo lo be lati lo sabi e oda eh agbada ola iyen ni pe e kawe ben e kilo wa mo yiyan ise abi ise photo e lo ye ke wa ni office abi emi o si lara awon to ma so pe ko si se ijoba lo fa ipenija ni mo ri to mo mi tewo gba looto mo ti ko ise photo yi ki n to wo ile eko giga. Ti mo se tan ile eko grammar ni mo se lo ko ise photography. Ah, yin ta do mi lo te fi ko. Ah, mo ko ise photography ni odun 2008. Leyin gba ta ko tan awo ibo lati le fi sise. Sugbon e mo gege bi e se mo na ni apa bi ta wa ni ile Nigeria. Okay. Bo mo ba lo le iwe. Ko ti kogoja. A wa si ile looto mo ti kokko se ile to loyinbo npe ni economics and geography. Geography economics a wa nu bi na economics of the greatest economics, we are the best elebe o a se yun igba to ya a tu wa lati wa se ni iyen ti bsc geography lekun rere igba ti gbogbo wa wa ninu class ta n se geography ton fi ile aye han wa ibi temi ti n ri ile aye inu camera mi ni mo ti ri. Igba ta ma se tan a notice a ri bi pe opolopo awon ilu ta pe ni western world so yin won fi bread ko wa lomi obe je lati ma lo irinse to dara ati ogbon ijinle lati fi ya ilu won o wa dabe ni pe ilu won dara ju ilu wa lo ipe inija yi le mi gba te ba dori Instagram wa e ma ri opolopo awon ise ta ti ya sibe to je pe ile aye ile wa Nigeria yi lati ya gbogbo won ko de se le ta fa nkan ti o si se yen ibi ta ti ya ile Nigeria ina ni te ba agbada ola photography lori Instagram e ma ri awon ise ta ti ya sibe awa na fe so fun won wi pe ile wa yi o dun o po e ma lo si Instagram e ma ri nkan ta so be oda e je se bayi he agbada ola eni odun 2008 odun kan pere le fi ko ni abodun meji mi ti e lodun kan pe te fi ko mi lodun kan pe sugbon eleyi ti mo so pe mi lodun kan pe yen o koda bi gba ti yan lo wo pe bo na se n ko se photo yi o ni ile ise oga ni tori olohun fun gbogbo alanfani jura wa lo mo je yan kan wi pe te ba tin fi nkan pamo fun mi igba yen gan mo ma tete mo oga mi je yan gidi o gbiyanju sugbon e mo gbogbo ala mo pe ta se yawuran la se ma bara wa aye igba yen niyan ibi temi ti kose yin niyan sugbon mo ni lati gbe igbese si waju nitori mo mo ipenija ti mo gba lati ri wipe amu se agbende abi kina pe resurrection agbende na agbende ati yipada bayi ti oju ti awon eyan fi n wo ise ade dupe lowo awon agba ta ti ri inu e na won ti fi ona gidi han wa leyin ti oga mi ti ko mi akọ orisirisi aloko ton se n tu iyen productions of pictures. Okay. Ni ori system ati e tun sanwo opolopo owo yin bibe so gbogbo e ope lo pada ja si oda e je se bayi teyin ba fe ko se yi lowo agbada ola odun melo osu melo lo le fi ko gege bi form wa se so eni to ba fe ko se o kere tan
wa losu mefa lodo wa temi na ba fe wa kose nisin e gbo lowo mi won aya baye lo gale wo se a ya me gbo wo lowo mi ba ba la nkan nkan je pe nu giro ko la ti e ti fe gbo wo yin ton ke to se ton mo ti se wa dun si niyan opolopo igba ni ape kini yan ni branches okay gege bi mo se je mo feran lati ma ya aworan ni itagbangba ni ayika ile wa Nigeria a ri yan miran to je pe inu yara lo ti wu ko ma ya ade re lomiran te pe oju party ni ti mo se wa bayi mo se n gbiyanju lati ma ya ayeye oku agba ni atoko mo datoko agba mi o kin le se tele mo se ri pe ah ta ba ile ina ara asa wa ta godo fi won awon ara bi ina ni so I need to again lati tu wo inu e diversify ise yi o le jo se awa yaworan sugbon e ka po ona re eni ba de fe rin jina ani lati mu e ka kan a de mu gbogi ebi to loyin bo se ma n pe nkan temi so pe mo se inu e I'm a street portrait photographer street adugbo street okay street portrait photographer sugbon awon aya ayaworan ayaworan opopona ade ja ti rai agbada ola yo ti wa todun melo ti agbada ola fun ara e ti bere ise yi ni sansan ta ba ni agbada ola eyan meji la ndariko to se agbada ola temi agbada ola photography na agbada ola photography ko ti jodun meji ko ti donjo meji sugbon ati bere tele ta ti e fi awon oruko kan bere PNDS sugbon ri wi pe nkan to loyin bo npe ni aims goals and objectives to wa ni di PNDS o jina si nkan ti olorun pe wa si so a ni lati pa oruko da to agbada ola kin to yonda yin ise te nse yi nje be se bere wo pe ni office lo ye kin wa abi kini ka bi se e le gba awon eyan ni moran awon odo bi tin ni moran lati lo ko se yi so pe eyin eyan mi ti o fe dabi temi opolopo nu ala ti e po sinu class 101 ni wa nigba to do nigba ta wa ni awa 205 nigba ta wa ni lewe ehn gbogbo o le ma sise ninu lori ijoko ijoba mo jeyan kan ti dire o lele emi na ti ri be mo de jeyan kan to je pe mi o fi taratara gba pe ka ji ni ka lo si ka de bi ise ni 8 ka pari ise ni ago 4 o le jago 4 yen gan ni sese bere lara mi opolopo igba mo gbiyanju lati sise ijoba o kin so pe mo gbiyanju lati se white collar jobs because won call mi lati se ake oluko ni mo gbiyanju lati se oluko lawon ileiwe meji mo ti gbiyanju gan lati e ti joko si ile radio kan ni ondo na ni ipinle ondo sugbon mo ri wipe nkan tolorun pe ti awon oyinbo pe ni deposit nkan ti oba oke ti deposit sara mi oju ki e ko kan joko si bi kan oju beyen lo ati pe eni to ba mo nkan to nse o ni di ise yi o ye kin ma ti eti mayi gba awon aragbin kan sise laipe ise owo ko le janikule atelowo eni ni kin to ni je oda mo fe ke gba awon obi to je pe won kan fe ko mo won kawe sa won e fe ko mo won ko se owo mo fe ke gba won ni mo oro yi o ni agbara o wu mi kin so itan kan sugbon mi e tu fe gba akoko fe gba wa lakoko gbogbo eyan lo ma so wipe obi boya obi lo ma so pe ka lo lewe ba tipa mo ti ran ti gba temi won ni se wa ti duro die ko to lo nigba ti mo ti e ti bere ise mo ki agidibo mi o ni so wipe ileiwe o se nko education is not a scam ileiwe o kin se scam papa julo gege te ba ranti mo ni mo ko ise ni 2008 ṣugbọn mo ri wipe ti mo se gba ti mo se bere re ko lo ye ko se lo ibo mo ti ni imo yen looto na nko wa ni nkan miran ni school in fact ko ti n se nkan miran geography mo se school ni ileiwe iyen imo ile aye na mo si ya abi so imoran mi fawon obi ni wipe gbogbo awon omo te ran lo ileiwe o dara sugbon je ka mo wipe america gan
to ko to so pe ka ma so oyinbo oyinbo ko ni ede official language won o won ti e official language to a kon ku ra wa leru pe lede oyinbo ni looto a le so oyinbo ko ma dun gere sugbon ko nkan to wa lopolo ni tawon baba wa ye gba won le so oyinbo ni emoran mi ni pe ke je ki awon omo won yin eyin gan fun ra yin e wu nkan ti won ni agbara lati se look at what they are capable to do e je ka wo e ka gbe ese won le omo te ri to je pe eni ko lo fo moto won tu radiator e je gbe ko koja lo so gba mechanic ko ko de ko mechanic gya gya and nkan to de wa dun ju ni wi pe gbogbo nkan ta pe ni se owo e o na la lo nkan le iwe be ni gbogbo e na la lo nkan le iwe ai mo nkan lo mu wa nki omo wa si le iwe eko giga lati lo ma kon nkan ti o si elomi ani ko mo lo se microbiology ko ti e mo nkan to nje be o sa mo po omo re o lo se abi to aba ti fi ese omo wa le ise owo to ba fe lo le iwe giga ma mo nkan ta fe ni ko lo se nbe ise owo ise gidi ni to agbada olale ti o lagbara ko lohun e ti ri pe odo bi ti wa na ni agbada ola eh o ti ka ile eko adeyemi ati nc ati degree o si wa re bayi ni isin eh abi agbada ola se kin so pe ise yi e n ba ti e ti ri yin gan lati le loke yo mo ko pe o pe o pe eh eh e ṣugbọn ki wa ka to ka di e le nje ro pe iwe nipa lori ise owo mi ro pe iwe nipa mo mo pe iwe nipa lori ise owo mo mo ni o nipa iwe nipa gidigidi opolopo nkan to loyinbo pe ni exposure ni iwe fi oju mi ri olaju gbogbo igba ti mo wa ni ile iwe grammar mi o mo pe a tun le ka iwe miran yato si nkan ti olukanko wa ṣùgbọ́n nígbà tí mo dé yunifásitì tán bá ti ń kọ́ wa wọ́n máa sọ fún wa wípé wo eléyìí tá a kọ yín yẹn ó máa fún yín ní i. àwọn wà ní ẹwọ lọ lọ wá ó lọ wá bí àbí sísì lórí ẹ̀rọ ayélujára so ibi témi ti ń wá bí àti sísì lórí ẹ̀rọ ayélujára lèmi náà ti ń wáyé lórí fọ́tò yìí gbogbo ìwé tí mo sọ pé mo kà internationally mi ò kúrò mi ì kọjá nàìjíríà rè ṣùgbọ́n mo ní sàtífíkẹ́ẹ̀tì open university australia irú ibẹ̀ náà mo ti rí tí ò bá ṣe pé mo lọ ilé ìwé mi ò lè pàdé yìí. Ǹjẹ́ ẹ ká wá sọ pé ìwé tẹ ẹ kà yìí ó ti fún yín ní àwọn connection kọ̀ọ̀kan tó yàtọ̀ sí pé bóyá nígbà tẹ ẹ jáde ilé ìwé girama ó ti fún yín. Ó pọ̀ ó pọ̀ mo ti ẹ̀ lórí ọ̀fẹ́ láti sin ilé ìwé mi mo gba ibẹ̀ kọjá ibẹ̀ gba mi kọjá mo darí àwọn agbègbè kan bẹ̀ tó tiẹ̀ tó jẹ́ kí n tún ní ìmọ̀ sí. Fọ́tò ni mo rí ni mo lè ṣe dáadáa tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tí ó dé sáà kan nínú ilé wa adúpẹ́ lọ́wọ́ Prọfẹ́sọ Olúkọ̀yà Ọ̀gẹ́n tó gbé pẹ̀lú ọ̀gá wa Mr. Ọláòyè tó gbé iléeṣẹ́ amóhùnmáwòrán ti iléèwé iléèwé gíga àkọ́kọ́ ti Nàìjíríà wá sí Adéyẹmí yẹn ACETV mo lórí ọ̀fẹ́ láti ṣe ààrẹ ẹgbẹ́ yìí níbẹ̀ ni mo tún ti wá rí i pé a tún lè ṣe àwọn kan báwọn yìí ṣe àwọn kan báwọn yìí. Tọ́ adúpẹ́lẹ́dọ̀lọ́ exposure connections adúpẹ́lẹ́dọ̀lọ́ ẹ bá ń dágbére fáwọn ará ilé torí bàbá ní ká máa sọ̀rọ̀ yìí lọ àníkù mi wọn rántí pé mi náà kọ́ṣẹ́ photography ńgbà yẹn àmọ́ kámẹ́rà táwa fi kọ́jẹ́ ńgbà yẹn ẹ mọ àwọn kámẹ́rà táà gbọ́dọ̀ máa dákọ́ lórí ètò kó má dàbí ìpolówó àwọn kámẹ́rà gbé àgbélẹ̀rọ. bẹẹni ilé náà tẹ́mi fi kọ́jẹ́ tábà ti tẹ̀ yóò wá yọ kínú ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ ẹ ti ń gbóhùn ẹ látàárọ mo dẹ fẹ dúpẹ lọwọ yín tẹ tiẹ tún fi ara balẹ láti gbọ lọlọ tẹdùn láti ọdọ wa àdúrà tí mo gbà ní wípé ibi ò ní yálé ẹnìkọọkan wa àmì adẹgbàdúrà wípé iléeṣẹ kaftan tv kò ní jóná àmì òkè báyìí náà ni a ti máa gbọ èrò iléeṣẹ yìí àmì dúpẹ lọwọ dókítà dókítà tó gún bẹrẹ lórí afẹfẹ bẹẹni abẹrẹ lórí afẹfẹ ni ṣe gan ni tẹtí ẹ fi àsìkò yìí tẹ fi yẹ wa sí we will not take it for granted ní fi ọwọ́ yẹpẹrẹ mu ẹ ṣe gan ni ìpèníjà lélẹ̀ láti ṣe sí. bẹẹni ẹ wá jẹ ṣe báyìí kó tó lè pe agbada ọlọmọ lọ ṣe ní nọmba dókítà ọlámìdé ni ń lọ lójú ìwòran yìí ẹyìn náà bàbá ẹ pé ṣe ní agbada ọlọmọ yìí nìyí ẹríṣẹ tí ń ṣe ẹyìn náà wá ẹ wọ́n pé àìṣẹ́ wòlà wa náà ó ṣe kìnìkan ẹ pe nọmba dókítà ọlámìdé abẹ́yìn náà fẹ́ ṣe ayẹyẹ ẹ fẹ́ ṣe gbogbo nǹkan àbí ẹ fẹ́ gbé polówó ọjà wá sí ìkànnì Kaftan Television
Yoruba koja yin o ma ta wara wara e se kini e ma pe number tin lo loju woran yin o e dagbere fawon ara le so pe bye bye oyinbo ni order bo order ara le o digba o je ti ti ejo mi ta tun je ma o kade Oguleke Samuel Olubayori re apon bepo representer emi lo ma aye logun omo okedere logun omo ayiku bayi ogbon ma igbirigide kati odi omo bo n rokedere ko mo pe gbongbo lowo igi gbongbo la fi mole abo mo lo tan kin to lo kede won nitori kini oni tori ko lo mo ba po lo mo omo lo bayi na lo lo san alagbalo lo loru oke e tun je ki se bayi wi pe emi ni presenter ti opolopo ko mo pe olorun ba mi lo didi fi opolopo opolo ji nke opolo temi to fi so mi di opolopo laarin pedepede kafata ni ti letoko ojo patapata patafe kokolu bataya patapata apapata dori apata feran katapata senu o je ran kata to se lori apata patapata alapata binu si alapata apata ti alapata gbesu kitatata opolopo ni pata olorun ba mi edumare ni ko je ki apata ti alapata gbesu kitatata pa alapata mi patapata Yumi, ke lo yumwe, eto dokito la mi de, shawo ya. Nje ti ti ajo mejo, ewo, akwa me mkore pisenta, o sheki mwa, o, dawo. Kaftan TV la wangwo. Kaftan TV kari ya ye. Kaftan TV la wangwo, sheti bo. To e nye yon minile lo kule yodi. Eje ka ma wo Captain Television ibele ti mama roju lowo oro ti wa oro te ba gbo nbi awa la so won ni felomi se wa ire o Captain TV Yoruba eje ka ma wo nigba gbogbo emi na ma nwo emi na ko je o emi na la emi na like e e ma ba wa wo Captain TV gbogbo gba e ma gbe ku nbe ibe ni ke bi o pass eyin ara ile e ma wo Captain TV o Kaftan TV yo ti gberege jige Kaftan TV Yoruba nibi ti a tin se afojusun aye to rewa e ma ba wa wo Kaftan TV is the best ka po lowo oja ka je obugbaje o Kaftan TV la wa nwo Kaftan TV yi kari aye Kaftan TV la wa nwo se ti gbo ewo e ma wo Kaftan TV Kaftan TV Yoruba Safojusun aye to rewa. Ise logun ise, mo ra sise ore mi. Ise la fi n deni giga. Sowo nya pelu dokita Olamide. Ajana ku koja mori nkan firi, baba ririn ka so pa ririn. Sowo nya o, sowo nya. Sowo nya o, sowo nya. Sowo nya le tatata mode nbo. Sowo nya le tatata tagbalagba nbo. Awa ngba deto yi o, a ngba deto yi o. Sowo nya leto. Sowo nya ti de, jagun la bi wolu. Alara agbayi da ti de, ogun leke samo. Omo raye logun, ikoyi eso. Omo adi ile dogun. Je ko ma lo ni melo melo ni sele nse. Je ko ma lo ni melo melo ni sele nse. Ni mi ni jojo, ni skunkele tototo. Nimi ni jojo, miskunkele tututu. Kaftan TV Yoruba, safojusun aye to rewa. Emi lo mo elere ton pede, omo lorin ton korin, mo tun ti gbara mi ran de we ba mi mujo, eyan mi te won wa nle, emi ni omo yin Sademola Suzi Egusisi ewo. O te fi won wa ni fo. Lori Kaftan TV Yoruba lawa, safojusun aye to rewa. Ewo, e ma yi kuro nbe, o po gan. Kaftan TV Yoruba, safojusun aye to rewa.